kú dédé wòyí o ẹ̀yin ará wa nílé lóko àti níbi gbogbo tí ẹ ti ń wò wá. Ètò wa ètò yín abúlé ọgbọ́n tí ẹ ti ń retí òun náà ló ti gorí afẹ́fẹ́ báyìí. Ẹ bá wá nǹkan fìdílé kájọ gbádùn ètò tó kọ́ni lọ́gbọ́n, tó kọ́ni nímọ̀, tó fúnni ní òye. Òun ni ètò abúlé ọgbọ́n. Ẹ̀yin ọmọ abúlé ọgbọ́n. Ìmọ̀ àti òye. Ìmọ̀ àti òye. Abúlé ọgbọ́n. Orúkọ tèmi ni Ìyáàfin Anífowóṣe Mercy, atọ́kùn ètò abúlé ọgbọ́n. Ètò abúlé ọgbọ́n wà ní ìsọ̀rí lábala. Lórí ètò yìí a ó máa fi òye kọ́ ara wa lórí èdè abínibí, èdè ilẹ̀ Yorùbá, èdè káàárọ̀ oòjíire. Lórí abala òwe sísọ ni a ó ti máa túmọ̀ òwe àti àwọn ìtàn tó bá òwe lọ. A ó tún máa lọ sí ìlú kọ̀ọ̀kan láti lọ wo irú orin àti ijó tí wọ́n ń jó níbẹ̀. Ǹjẹ́ kí ni ìdí tí àwọn ọmọ wa ò ṣe máa sọ Yorùbá kó jágere lẹ́nu wọn mọ́ lóde òní? Ṣé ẹ̀bi àwọn ọmọ ni àbí ẹ̀bi àwa òbí? Ìdí nìyí tí a ṣe gbé ètò abúlé ọgbọ́n kalẹ̀ kí àwọn ọ̀dọ́ wa kán má ṣe sọ àṣà nù, kí àṣà má ṣe dohun àwátì ní àwùjọ wa. Ẹ máa bá wa ká lọ. Lórí òwe ni a fẹ́ kọ́kọ́ dẹ́nulé lórí ètò abúlé ọgbọ́n lónìí. Òwe yìí ó ní àwọn àgbàlagbà máa fi ń tọ́ wa sọ́nà. Àwọn àgbàlagbà náà máa ń sábà pa òwe. Gbogbo ìlú kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè ayé náà ní òwe tiwọn. Ìdí nìyí tí àwọn Yorùbá ṣe máa ń pa lówe wípé òwe òun ni ẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ òun ni ẹṣin òwe. Ẹ̀yin ọmọ báwo mo ṣe wí o? Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Tí ọ̀rọ̀ bá wá sọnù ńkọ́? Òwe la fi ń wá. Òwe tí a fẹ́ gbé yẹ̀wò lónìí òun ni ilé làá wò ká tó sọmọ lórúkọ. Láì tí ìrìn jìnnà rárá, ìjà ara ẹni tó lè yànnàná ìtumọ̀ òwe yìí fún wa. Ìyá abúlé ọgbọ́n. Kárí ọmọ. Èyí tó túmọ̀ sí pé tíyàn bá ti bímọ á wo ilé ẹ̀ bó ṣe dára tó kó tó sọmọ lórúkọ. A ó gbìyànjú. Ẹ bá mi ṣe alátẹ̀wọ́ gbìyànjú. Ìjà ara ẹni tó tún lè yànnàná ẹ̀ síwájú sí tó lè fún wa ní ìtumọ̀ tó tún pé ká má ní ilé làá wò ká tó sọmọ lórúkọ. Àbí ìbúlà wa lóye ó ní tá a bá ti bímọ á wo ilé, ṣé ilé yìí dáa àbí ilé yìí ò dáa ká tó sọmọ lórúkọ. Tí ní ò bá wá dáa ṣé a máa fọmọ lórúkọ tí ò dáa ni? Èmi ò fi bẹ́ẹ̀ faramọ́. Ṣẹ́yìn faramọ́ bẹ́ẹ̀? Ẹ ò faramọ́. Ta ló wá lè tọ́ wa sọ́nà pé ìtumọ̀ òwe yìí rèé ká tó tẹ̀síwájú? Ilé là ń wò ká tó sọmọ lórúkọ túmọ̀ sí pé a máa ń wo ìdílé tí èrò ti jáde ká tó sọmọ lórúkọ. Bí àpẹẹrẹ, àwọn ọmọ tó bá jáde láti ìdílé Adé ni orúkọ wọn máa ń jẹ́ Adédìméjì, Adépọ̀jù. Àwọn ọmọ tí wọ́n bá jáde láti ìdílé Oyè ni orúkọ wọn máa ń jẹ́ Oyèwùnmí, Èyítádé. Òkàrè ẹ bá mi ṣe òun náà látẹ̀wọ́. Abúlé ọgbọ́n. Ìmọ̀ àti òye. Ìmọ̀ àti òye. Abúlé ọgbọ́n. Ẹ̀yin ará wa nílé, ẹ wá rójú ayé bí? Àwọn ọmọ wa gbìyànjú láti túmọ̀ òwe yìí. Àmọ́ ó kù díẹ̀ káàtó. Ẹ wá nǹkan fìdílé kájọ gbádùn eré oníṣe tó sọ ìtumọ̀ òwe tí à ń sọ̀rọ̀ lé lórí. Ilé làá wò ká tó sọmọ lórúkọ. Ẹ máa bá wa. Àdùnní, ó wá jáde ẹjọ́ ń lọ o. Ẹgbẹ́ mò ń bọ̀. Ẹgbẹ́ Àdùkẹ́, ó ti ẹ̀dá tí mo bá yín. Ẹjọ́ òjò ni mo á fi sùn. Jẹ́jẹ́ wa là ń fọṣọ lódò. Bí òjò ṣe dénú, ó bẹ̀rẹ̀ sí ní da omi odò, bẹ́ẹ̀ ló tún ṣìnà gbogbo àwọn tó wà lódò. Òjò wọn ń kọ́, ó ti sálọ torí ẹ̀ náà ni mo ṣe wá. Adébíyí pé àní o máa lọ tó bá ti dé ilé nì.
wọ́n dá sí ìyá mẹ́tàlá fún. ẹ kìlọ̀ fún dáadáa o, ẹ kìlọ̀ fún dáadáa. Adébípé ni mo máa lọ. tó bá tún dọ́rọ̀ aṣọ bẹ́ẹ̀ ṣòro ǹjọ́ mi yóò kọ̀ dínú. Fi yá mi máa lọ. Tuntun pé ó ti wá fi ẹjọ́ Òjó sùn pé ó ti lọ ṣe jàgídíjàgan ní odò. ẹ wò ẹ̀gbọ́n mi ẹ fòjó lẹ́ẹ̀dá máa ní kó. Adio, mo ń mú ọdún ọ̀fà lónìí. Àbí ẹ̀ máa gbọ́, ṣẹ́ni tí mo fún ní délé mọ́ lè jẹun níjẹta ló wá ní ó mú mi dé ọ̀fà lónìí. Dédé máa lè jẹun. Wo Akànwọ́ lónìí gbàgbé orúkọ náà fún wa. Akànwọ́ gbàgbé orúkọ ẹ̀. Bóyá Táyọ̀. Àmọ́ pé kí ló tún ṣẹlẹ̀? Ó fọ́ mi lẹ́yìn. Gbèsè. Bóyá ṣe níjẹta nu tó dá wà lọ́pọ̀ àyònù wo ò ní bọ́ńbẹ̀ àmọ́ pé lọ́pọ̀ ẹ̀gbọ́n rẹ̀ wà ó bá dì mú. ẹ dì mú ẹ má jò ó sá lọ. Ó kọ́kọ́ lọ́wọ́ mi. ẹ bá kẹ ẹ bọ́ síta o, ẹ bọ́ síta o. Ojú ìwọ̀sùn ni ìwọ ọmọ yìí. Kò tí ì pẹ́ tó ṣe fẹ́ dẹ̀ sùn pé ó lọ dodo òru. Ìjẹta lọ rí pé ó lọ dà wọ́n láyò nù. Èní ó tuntun fún ìwọ ọmọ yìí má pa mí. Ó dẹ̀ mọ bí ilé ṣe rí. Ṣé o pé ilé làwọn kà tó sọmọ lórúkọ? Bẹ́ẹ̀ni, ilé làwọ̀ ká tó sọmọ lórúkọ. Ẹ kó sọmọ ẹ̀yìn. Ẹ já máa lọ. ẹ káre ẹ̀yin ọmọdé wọ̀nyí, ẹ káàbọ̀ padà sórí ètò wa Abúlé Ọgbọ́n. Ẹ̀yin ọmọ, mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan kọ́ nínú eré tí a ṣẹ̀ṣẹ̀ wò tán. Bẹ́ẹ̀ni. Ǹjẹ́ ta ni ó lè sọ irú ọmọ tí Òjó jẹ́? Irú ìwà wo gan ló wù nínú eré tí a ṣẹ̀ṣẹ̀ wò tán? Àbí bá fi wọ́n ṣàlàyé fún wa. Òjó wùwà báyìí. Káre ọmọ. Báwo ni òwe tí à ń sọ̀rọ̀ ní lórí ilé làwò ká tó sọmọ lórúkọ, báwo ni ó ṣe bá eré tí a ẹ̀ṣẹ̀ wò tán lọ? Ta ló lè ṣàlàyé fún wa? Àwọn gbogbo yìí ni ẹ ti kọ́gbọ́n. Daniel, tọ́ wa sọ́nà. Bí Abúlé Ọgbọ́n ó bá a lọ nítorí pé ojú ò mọ ọmọ ẹni tó ń ṣe, kò sì wo léwò kó tó hùwà jìbìtìjà. Tòótọ́ ni, ẹ bá mi ṣalátẹ̀wọ́. Tòótọ́ ni Daniel wí, torí ìwà tí Òjó wù kò bójú mu, kò ń ṣe ìwà tó yẹ kí ọmọdé máa wù. Ṣé ìwà tó dáa ni ó wù ni? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ kọ́. Ṣé ẹ̀yin lè hùwà tí Òjó wù? Rárá. Ṣé ìwọ lè hùwà tí Òjó wù? Rárá. Ẹ má ṣe hùwà tí Òjó wù. Wọ́n ní ẹ̀yin ọmọdé ẹ wọlé kẹ́ ẹ tó hùwà. Tẹ́ bá fẹ́ ṣe ohunkóhun ẹ gbìyànjú kẹ́ ẹ gbé ìgbésẹ̀ tó dáa tí ò ní ba orúkọ ìdílé tí ẹ ti jáde jẹ́. Ìdí nìyí tí àwọn Yorùbá fi máa ń pa lówe pé ilé làwò Ká tó sọmọ lórúkọ. ẹ̀yin ará wa nílé, ìlú Ọ̀yọ́ là ń lọ báyìí. Ẹ máa bá wa ká lọ níbi tí a ti fẹ́ lọ fi ijó
ìlù àti orin dára wa lára yá ẹ̀yin ọmọ wọn ní ají ṣe bí Ọ̀yọ́ láàrí. Ọ̀yọ́ kì í ṣẹgbẹ́ bàbá ẹnì kọ̀ọ̀kan. Ají ṣe bí Ọ̀yọ́ láàrí. Ọ̀yọ́ kì í ṣẹgbẹ́ bàbá ẹnì kọ̀ọ̀kan. Ẹ wo ná Ọ̀yọ́ rògbòso kó lè mọ́lẹ̀ dé Ìbàdàn. Ẹ wo ná Ọ̀yọ́. Ẹ wo ná Ọ̀yọ́ rògbòso kó lè mọ́lẹ̀ dé Ìbàdàn orí òpè. Ẹ wo ná Ọ̀yọ́ rògbòso kó lè mọ́lẹ̀ dé Ìbàdàn. Ẹ wo ná Ọ̀yọ́. Ẹ wo ná Ọ̀yọ́ rògbòso kó lè mọ́lẹ̀ dé Ìbàdàn orí òpè. Ọlọ́pàá Ọ̀yọ́ ló bí mi o, ẹni bá ná mi dáràn. Ọlọ́pàá Ọ̀yọ́. Ọlọ́pàá Ọ̀yọ́ ló bí mi o, ẹni bá ná mi dáràn orí òpè. Ọlọ́pàá Ọ̀yọ́ ló bí yín o, ẹni bá ná yín dáràn. Ọlọ́pàá Ọ̀yọ́. Ọlọ́pàá Ọ̀yọ́ ló bí mi o, ẹni bá ná yín dáràn orí òpè. Mo ti rọ́mọ látàródó káyé má fi wá síbẹ̀ o, mo ti rọ́mọ ní o. Mo ti rọ́mọ látàródó káyé má fi wá síbẹ̀ orí òpè. Ẹ ti rọ́mọ látàródó káyé má fi yín síbẹ̀, ẹ ti rọ́mọ ní o. Ẹ ti rọ́mọ látàródó káyé má fi yín síbẹ̀ orí òpè. Àlọ́mọlẹ̀ là ń lọ́ta o, káyé má lọ wà mọ́lẹ̀ o, àlọ́mọlẹ̀ ni o. Àlọ́mọlẹ̀ là ń lọ́ta o, káyé má lọ wà lọ́lẹ̀ orí òpè. Àlọ́mọlẹ̀ là ń lọ́ta o, káyé má lọ yìn mọ́lẹ̀ o, àlọ́mọlẹ̀ ni o. Àlọ́mọlẹ̀ là ń lọ́ta o, káyé má lọ yìn mọ́lẹ̀ orí òpè. Kíkú má pa àwọn òbí wa o, kéré wá sójú ẹ̀mí wọn. Kíkú má pa wọn. Kíkú má pa wọn òbí wa o, kéré wá sójú ẹ̀mí wọn orí òpè. Kíkú má pa àwọn òbí yín o, kéré yín sójú ẹ̀mí wọn. Kíkú má pa wọn. Kíkú má pa wọn òbí o, kéré wá sójú ẹ̀mí wọn orí òpè. Mo ti rọ́mọ ní Mòkórè o, kéré wá kó wà lọ́nà. Ó ti rọ́mọ ní o. Mo ti rọ́mọ ní Mòkórè o, kéré wá kó wà lọ́nà orí òpè. Ẹ ti rọ́mọ ní Ẹ̀kórè o, kéré wá kó yín lọ́nà. Ẹ ti rọ́mọ ní o. Ẹ ti rọ́mọ ní Mòkórè o, kéré wá kó yín lọ́nà orí òpè. Àlọ́mọlẹ̀ là ń lọ́ta o, káyé má lọ wà mọ́lẹ̀ o, àlọ́mọlẹ̀ ni o. Àlọ́mọlẹ̀ là ń lọ́ta o, káyé má lọ wà mọ́lẹ̀ orí òpè. Àlọ́mọlẹ̀ là ń lọ́ta o, káyé má lọ yìn mọ́lẹ̀ o, àlọ́mọlẹ̀ ni o. Àlọ́mọlẹ̀ là ń lọ́ta o, káyé má lọ wà mọ́lẹ̀ orí òpè. Ọlọ́pàá Ọ̀yọ́ ló bí mi o, ẹni bá ná mi dáràn. Ọlọ́pàá Ọ̀yọ́. Ọlọ́pàá Ọ̀yọ́ ló bí mi o, ẹni bá ná mi dáràn orí òpè. Ọlọ́pàá Ọ̀yọ́ ló bí yín o, ẹni bá ná yín dáràn. Ọlọ́pàá Ọ̀yọ́. Ọlọ́pàá Ọ̀yọ́ ló bí mi o, ẹni bá ná yín dáràn orí òpè. A ti rọ́mọ ní Mòkórè o, kéré wá kó wà lọ́nà. A ti rọ́mọ ní. Àti rọ́mọ ní Mòkórè o, kéré wá kó wà lọ́nà orí òpè. Ají ṣe bí Ọ̀yọ́ láàrí. Ọ̀yọ́ kì í ṣẹgbẹ́ bàbá ẹnì kọ̀ọ̀kan. tó a ò ní rú jù báyìí lọ lórí ètò abúlé ọgbọ́n lọ́sẹ̀ yìí. Àmọ́ lọ́sẹ̀ tó ń bọ̀ a ó tún máa mú àkọ̀tun mìíràn wá sí ojú òòrùn yín. Orúkọ tèmi kò yí padà, èmi ní tiyín tòótọ́, ìyáàfin Anífowóṣe Mercy, ìyá abúlé ọgbọ́n. Abúlé ọgbọ́n. Ìmọ̀ àti òye. Ìmọ̀ àti òye. Abúlé ọgbọ́n.